Ẹgbẹ́ àwọn Yorùbá lóríṣìíríṣìí àti àwọn aṣojú àwọn oríṣìíríṣìí ẹgbẹ́, pàápàá ẹgbẹ́ kan tí wọ́n ń pera wọn ní Alliance for Yoruba Democratic Movement (AYDM) tó jẹ́ àkójọpọ̀ oríṣìíríṣìí àwọn ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá, wọ́n mà ti pàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Èkó tí wọ́n sì sọ̀rọ̀ lórí oríṣìíríṣìí ìpèníjà àti ìṣòro tó ń jẹ Yorùbá níyà. Bẹ́ẹ̀ náà bi Ààrẹ láti bá wọn wá ojútùú sí nǹkan tó ń jẹ wọ́n níyà. Ẹgbẹ́ AYDM ìyẹn Alliance for Yoruba Democratic Movement, àwọn ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìpè pẹ̀lú bí Nàìjíríà ṣe rí lásìkò yìí àti bí ilẹ̀ Yorùbá bí nǹkan ò ṣe lọ déédéé fún wọn. Ó ṣe pàtàkì fáwọn láti rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káwọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, káwọn sì jẹ́ kó mọ nǹkan tó ń jẹ ìran Yorùbá, káwọn jẹ́ kó mọ̀ ọ́n. Ṣá o, ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, òun ni wọ́n máa pàdé ní ìlú Èkó tán ṣẹṣẹ náà, ṣùgbọ́n tó jẹ́ pé Tinubu rán aṣojú wá ní ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ ẹ̀ kó tó di pé ó di ààrẹ, tó sì tún jẹ́ pé ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ròyìn, ìyẹn Special Adviser to the President of Publicity, ìyẹn ọ̀gbẹ́ni Túndé Ramon, ìní Tinubu rán wá láti wá aṣojú ẹ̀. Nínú ìpàdé náà, àwọn oríṣiríṣi ẹgbẹ́ ọmọ Yorùbá, pàápàá ẹgbẹ́ Oòduà People's Congress Reform OPC Reform tí ààrẹ wọn Comrade Dáre Adéṣọpẹ́ tó wà níbẹ̀ àti àwọn oríṣiríṣi àwọn ẹgbẹ́ lóríṣiríṣi ni wọ́n máa sọ tó ń jẹ ọmọ Yorùbá níyà fún ààrẹ Bọ́lá Tinubu tí Túndé Ramon ṣojú fún. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé aró òrókun aró rẹ̀ díẹ̀ báyìí o, ìnira ibi àti ọ̀wọ́n gógó tó wà ní Nàìjíríà ó ti pọ̀ kọjá sísọ, àti pé kí Tinubu kó tó má gbàgbé ilẹ̀ Yorùbá pàápàá lórí ètò ààbò àti ọrọ̀ ajé. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ Tinubu, Túndé Ramon ó dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ Yorùbá náà fún àtìlẹ́yìn wọn. Ó ní gbogbo iṣẹ́ tí wọ́n rán sí ààrẹ ni ààrẹ ti gbọ́ o, bẹ́ẹ̀ ni yóò ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ ni Túndé Ramon wá jẹ́ kó di mọ̀ pé láti yí orílẹ̀-èdè Nàìjíríà padà kì í ṣe ti ẹnìkan o, ó ní ti gbogbo ọmọ Nàìjíríà ni, àti pé àsìkò ti tó kí gbogbo àwọn káwọn jọ ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ ààrẹ nìkan kọ́, ó ní àwọn gómìnà náà, àwọn náà gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jọ gbé orílẹ̀-èdè Nàìjíríà gòkè àgbà.